ẹwà jẹ́ ń lọ opportunity. Láti fi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹyin tẹ́ wá kí mi sílé. Ẹyin tẹ́ lè ráyè wá tẹ́ pé wá sórí agobazo. Fún tàdé jagun búra ìyàwó ànábì o. Tótó olóògbé ọmọ ẹ mama. Ẹ ṣeun wá lábákàbá sí á. A ò ní fìrú ẹgbà òkúnlẹ̀ àbáká làbí déédéé wá. Ẹni olóbi láyé mọ́. Àti wọ ẹgbẹ́ yín. Èèyàn tí ò níyà láyé mọ́. Àti join club yín òyìn wá. Ẹyin tẹ́lẹ̀ ṣì ní màmá o. Tẹ́sí ni bàbá yín wá. Ọlọ́run kò dáhùn lágbára lágbára lọ. Gbogbo alámàgbẹ̀yìn arúgbó àìlábíọ́lá àbáká nígbà wá sí àmì. Ẹyẹ yan jangan jangan. Tẹ wá láti jẹ́ tá a ti sìnkú ogún lé lágbàkà mi àlábíọ́rin lọ. Lérò ti dání lémi làbákàbá sí lọ́mọlé. Àwọn afáńláńlá. Àwọn àlìú láàmú òǹgá. Tọ́jọ́ pé wọn kì í jáde ẹni àwọ̀. Gbogbo ọ̀nà wa lémi àlábíọ́lá àbáká. Láti wá sí ń bá ta èso kúnlẹ̀ bro Brighton làbẹ́kẹ́ ṣeun. Ẹyin wo olè ńláńlá. Adúpẹ́ làbákà yẹn máa ṣe wọn. Ẹ wọ pé mùsùlùmí ni mí. Ẹ wọ pé mùsùlùmí ládìjà gbúra káàkiri láfẹ́ ṣó níbẹ̀. Ẹrù tọ́lọ́ ń mọ́ mi lára ẹ̀ lábí ọlọ́bàáká bá wá sílẹ̀ ṣe wá. Adúpẹ́ lọ́wọ́ yín ọ̀bọ̀ Brighton làbí kúnlẹ̀ kúnlẹ̀. His Excellency Lagos State Governor Ẹ̀ṣẹ́ Adúpẹ́ Deputy Governor Lagos State Ẹ̀ṣẹ́ Adúpẹ́ Ogunlé làbákà mi àlábí ẹ̀ṣẹ́ wá. Wọ́n pè mí lórí aago àlábíọ́lá àbáká. Láti sọ ǹkan dọ́lẹ́sì ẹ̀ṣẹ́. Gbogbo ẹgbẹ́ ó ní ìfújì. Fuman unity ẹ̀ṣẹ́ wa ẹ̀kú àdúgbò tẹ̀. Gbogbo onífújì tó fẹ́ nílé. Gbogbo ọ̀nà dúró tán. Àwọn tí ò sí nílé o làbáká tán bẹ́ẹ̀ lókè òkun. Gbogbo ọ̀nà pé èmi ẹ ṣeun. Mo dúpẹ́ dúpẹ́ làbáká bá sí ọpẹ́ mi ò tán. Ẹ ṣe o. Kí n gà yín dé mi máa ṣá. Kí wọ́n di ultimate. Máa ń dájú òkúnlẹ̀ bro Brighton. Ẹ̀kú àdúgbò tẹ̀. Alábẹ́ kúnlẹ̀ ṣeun. Bá mi kọ́ ní ti ìhánilá. Kébékù àbábábábábá zó. Ẹ ṣeun wá. Ẹ̀kú àdúgbò tì í ha. Ẹ̀yin journalist ẹ ṣeun. Ọ̀pọ̀ fine music ẹ ṣe. Ẹyin fi báyìí làbíọ́lá àbáká bá wá sí ẹ̀ṣọ́ wa. Bàmí ẹbí ní sáwùbí ẹ̀ṣọ́ wa. Bàbá pè mí lórí àgọ́ wọ́n tún rán ọmọ wọn wá. Tó lu obe o.
Bami Kingston ya lade ni bara bi ese mo dupe o la baga ba si ope mi o ta o baba ni a ma dupe lo lati ni dola a o le dupe ton ejo o eyin te ti so pe sebi ko ni ma ma mo kunle la baka owo ati to iro le pa iya mi lo lo Olorun o lo ala bi o bo proto ba wa sokunle eh adija lo lo Olorun o lo gugu ayin tere so pe a ma du o ti e iya ku ni ba so ah mo ti gbo mo gba be ala bi o ba suma sipo lo nlo lohun popo iba wa si o pro brighter iba wa si o kun lohun ba ba so alabi la wa ka Bogoride o Bodudo Basila tuli pere o Ora di bala ba basuma Adupe je Arami ra baita Gogo basuma pastor Gogo PFC Ese worldwide Opere o Eyan pe oni moto ejeun Lono mejeje o Lagos Park Management eje Lono mejeje o Iba se o la gata ti e gogo wa En shama gogo le pata pata Akai no esho Eku aduo ti la baga ala ala dun pedo pe Ah o se je ope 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 wo bi ma pa e muri ala bi Iga ti wo no su se bo lenu Bo je me so ko gbo bo lo o ki ko Abo mo gbo bo lo o ki de ba o Abo do fe run lo so pe ki de ba mo Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nọ́nu. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ mọ́nu. Ẹ o, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nọ́nu ọba tó. Kò sí bóyá fún ẹ, Ọlọ́run. A ti bẹ̀rẹ̀ ní ẹyin ti wá. Ẹ o, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nọ́nu. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nọ́nu. Ẹ̀tẹ̀rẹ̀ mọ́ṣẹ́ iṣẹ́ ti bẹ̀rẹ̀ nọ́nu. Kò sí bẹ̀rù, kò sí bẹ̀rù. Ẹ wá sọ bọ́lọ́tàn kan yóò bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Àwọn bad belle people. Wọ́n bínú ọmọ ológo. Bẹ̀rọ̀ ń bẹ kí ẹ wádìí o. Wọ́n bínú ọmọ ológo. Ẹ rí wọn. Wọ́n bínú ọmọ ológo. Ẹ rí wọn. Wọ́n bínú ọmọ ológo. Ajọ́ ronú, ajọ́ dunú, lójijì lòdúpọ́n bínú. Ara táwọn bàjẹ́ ń gbérí, lójijì lòdúpọ́n lórí. Lórí ilé kààbò sí, àfọ̀rọ̀wọ̀ mẹ́ná sí, kò sáyé fàlà bó sí án, ọlọ́tẹ̀ ló máa ṣe sí án. Ọ̀gá wa, ànọ́mí ọmọlé, ọmọ ìyàwó ànọ́mí, abúni ló jẹ́ máa ò bẹ̀, alágbé tó fọ́ alágbé lówó, èèyàn ẹ̀ bí di dédé. Ìlòdè tó ń bínú ọmọ ológo, wọ́n bínú ọmọ ológo, wọ́n bínú ọmọ ológo. O sọ. Wọ́n bínú ọmọ ológo. Abẹ́ rí o. Wọ́n bínú ọmọ ológo. Abẹ́ rí. Wọ́n bínú ọmọ ológo. Abẹ́ rí o. Wọ́n bínú ọmọ ológo.